Ni oni me ko fi me ko. Abisi. Mo ki ye o. Mo go petroleum dealers. Oja Odan. Aki wa la lu. A ba fe se ka fi le Olorun lowo. A ma pe apostle Kubake. Abisi Olu. Ti ma sai. Ko ba bo lati wa fun wa ni adura ipere. E wa fun wa ni adura. Ni ti oni gbagbo. Ayaji. Oji balogun tawa na jo ma sumo bi ka fi adura bere te to bere lo dindi ki baba o apostle Kubaki e ba mi so fun ki wa la se IBD dindi so mo pe lo se temi na ti o wa 40 years in broadcasting imaji o se pa le ni o le ni ta ti o ja le ni ma gba lo dindi mi o ira lo pa de First, Omo ba laju ti oroguja to nja goro logun abi esi o be pa ojo galan Omo ba laju ti oroguja to nja goro yoyo abi esi o awon na mura 22 years coronation anniversary abi esi igbadun odun kan le o